Ẹ kú dédé àsìkò yìí gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí Ọlọ́run wa gbé yín ga fún àánú àtọ́jú rere ńlá láti àrígbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù kejìlá. A gbàdúrà wípé gbogbo àbá rere tẹ́ ẹ ní fún wa ni ẹ yóò jẹ́ kó wá sí ìmúṣẹ. Àti èyí pé táwa pàápàá ní fún ara wa ni ẹ̀yin Olúwa yóò ràn wá lọ́wọ́ láti jẹ́ kó wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ tí a ó gbéyẹ̀wò lẹ́ni yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹtàlá oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé Ọlọ́run kórìíra ìmẹ́lẹ́. Ọlọ́run kórìíra ìmẹ́lẹ́. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé oníwàásù orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹwàá. Oníwàásù orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹwàá. Ohunkóhun tí ọwọ́ rẹ rí ní ṣíṣe, fi agbára rẹ ṣe o, nítorí kò sí ète, bẹ́ẹ̀ ni kò sí ìmọ̀ tàbí ọgbọ́n ní isà òkú níbi tí ìwọ ń rè. Ìgbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Kólósè orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàléníogún títí dé ìkẹrìnléníogún. Ìwé Kólósè orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlélógún títí dé ìkẹrìnlélógún. Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ fi tọkàntọkàn ṣe o, gẹ́gẹ́ bí fún Ọlọ́run, kì í ṣe fún ènìyàn, kí ẹ mọ̀ pé lọ́wọ́ Olúwa ni ẹ̀yin yóò ti gba èrè ogún, nítorí ẹ̀yin sin Olúwa Kristi. Wàyí, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ọ̀pọ̀ àwọn ènìyàn wọ́n ti ṣí Genesis orí ìkejì, wọ́n sì túmọ̀. Wọ́n rò pé Ọlọ́run sinmi láti ìgbà tí ó ti kọ́ pé ó sinmi ní ọjọ́ keje lẹ́yìn ìṣẹ̀dá. Ẹ̀wẹ̀, nínú ìwé Jòhánù orí ìkarùn ẹsẹ̀ ìkẹtàdínlógún, Jésù sọ pé bàbá mi ń ṣiṣẹ́ títí di èní, èmi ń ṣiṣẹ́ pẹ̀lú. Ìtumọ̀ pé Ọlọ́run kì í ṣe ọ̀lẹ, ó ní iṣẹ́ ọwọ́. Ọlọ́run tí kì í ṣe ìmẹ́lẹ́ ni Ọlọ́run jẹ́, kì í sùn tàbí tòògbé. Ìwé orin Dáfídì orí ìkọkànléníọgọ́fà ẹsẹ̀ kẹrin. Nígbà tí o bá ka Bíbélì, ìwọ yóò rí pé Ọlọ́run sábà máa ń yan àwọn ènìyàn tí ó ní akíkanjú nígbàkúgbà tí ó bá nílò ènìyàn fún ìfẹ́ rẹ̀ nínú ayé. Nígbà tí o bá ka ìtàn bí Jésù ṣe yan àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ìwọ yóò rí pé gbogbo wọn ló wà lẹ́nu iṣẹ́ nígbà tí ó pè wọ́n. Pétérù jẹ́ ó ń pẹja nínú ọkọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni Jákọ́bù àti Jòhánù àwọn ọmọ Sébédè. Ìwé Máàkù orí ìkíní ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ẹsẹ̀ ogún. Mátíù jókòó ní ibi iṣẹ́ agbowóde rẹ̀ nígbà tí Jésù tí ó ní kí ó tẹ̀lé òun. Mátíù orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹsàn. Ọlọ́run kì í pe ọ̀lẹ tàbí fi òróró yan ọ̀lẹ ènìyàn. Ó máa ń pe àwọn tó ní iṣẹ́ tó sì jára mọ́ iṣẹ́ wọn, nítorí ó kórìíra ìmẹ́lẹ́ ṣíṣe. Àwọn ọ̀lẹ ènìyàn kò lè rí ohun tó dára jùlọ gbà lọ́wọ́ Ọlọ́run o. Èyí jẹ́ nítorí wọn yóò fi ohun tó bá fún wọn ṣòfò ni. Kò sì fẹ́ràn kí ènìyàn kí ó fi nǹkan ṣòfò. Ohunkóhun tó bá wà ní ọwọ́ ọ̀lẹ ènìyàn kò ní rí ìtọ́jú tàbí àmójútó dáradára. Nínú ìwé Òwe orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. Sólómọ́nì wí pé mo kọjá lọ ní oko ọ̀lẹ àti lẹ́bàá ọgbà àjàrà ẹni tí òye kù fún, sì kíyèsí ẹ̀gún kún gbogbo rẹ̀, igbó sì bo ojú rẹ̀, ìgànná òkúta rẹ̀ sì wó lulẹ̀. Tí ìyàrá ẹnìkan bá máa ń dọ̀tí ní gbogbo ìgbà, èyí jẹ́ àmì wípé ọ̀lẹ ni ẹni náà. Tí ẹnìkan kò bá kì í tètè ṣe ohun tí ó yẹ kí ó ṣe ní ibi iṣẹ́, ilé ìwé tàbí nínú iṣẹ́ ìránṣẹ́, ó tún jẹ́ àmì ọ̀lẹ pẹ̀lú. Àmì ìmẹ́lẹ́ mìíràn ni ó wà nínú àkọsílẹ̀ nínú ìwé Òwe orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹtàlá. Ọ̀lẹ ènìyàn wípé kìnìún ń bẹ ní ọ̀nà, kìnìún ń bẹ ní ìgboro. Tí ẹnìkan bá máa ń sọ̀rọ̀ nípa ṣíṣe ohun pàtàkì kan ṣùgbọ́n ó tún máa ń ṣe àwáwí kan tàbí èkejì fún ìdí tí kò fi ṣe é, ó túmọ̀ sí pé ọ̀lẹ ni irú ẹni bẹ́ẹ̀. Olùfẹ́, Ọlọ́run kò fẹ́ fún ọ ní àwọn ohun àlùmọ́nì rẹ̀ tàbí mú ọ lọ sí ibi gíga. Tí o bá jẹ́ ọ̀lẹ o, ṣe àyẹ̀wò ayé rẹ pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo. Tí o bá rí èyíkéyìí àmì ọ̀lẹ tí mo sọ sókè yìí, gbìyànjú tinútinú láti ṣe àwọn àtúnṣe tó yẹ lónìí o, kí o sì fi àìṣèmẹ́lẹ́ ṣe àkọmọ̀nà rẹ láti òní lọ. Fi àìṣèmẹ́lẹ́ ṣe àkọmọ̀nà rẹ
ẹ̀já sọ pé bàbá mi ọlọ́run, ní gbogbo ìkórìtà tí mo ti ṣe ọ̀lẹ, tí mo ti ṣe ìmẹ́lẹ́, dáríjì mi o, sì fún mi ní agbára àti oore ọ̀fẹ́ láti jẹ́ akíkanjú nínú gbogbo iṣẹ́kíṣẹ́ tí ẹ bá gbé fún mi. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ káwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.